Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Ẹ káàsán níbi gbogbo tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Ẹ kúrọ̀lẹ́ káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Ní àkókò kí àkókò tí ìwọ bá wo fọ́nrán yìí, ohun tí mo mú wá ọ̀pọ̀ bí kò ṣe ohun tí bàbá rán mi sí àwọn ọmọ oṣù kejì ọdún, which is February. February sons and daughters, hear the voice of God. Ẹ̀yin ọmọ oṣù kejì lọ́kùnrin àti lóbìnrin, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ní kẹ́ ẹ ta àwọn aláìní lọ́rẹ ọjọ́ méje kó tó di ọjọ́ ìbí yín. Ẹ ta wọ́n lọ́rẹ. Irú àwọn tí ó jẹ́ wípé on the 1st of February ni ọjọ́ ìbí titi wọn. Lónìí kò tí ì pẹ́ jù, torí náà yín tẹ́ ń wo ètò yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi pín fọ́nrán yìí ní kíákíá bó bá ṣe ń wò ó, kí ilẹ̀ tó ṣú. Àwọn tó yìí John the first sì lè ṣe tiwọn. Wò ó, bá mi pín. Wọ́n ní wípé kí wọ́n ta wọ́n lọ́rẹ, kì í ṣe owó ló ní kán fi ta wọ́n lọ́rẹ. Ohun tí wọ́n ní kán fi ta wọ́n lọ́rẹ ò ju èso lọ. Èso oríṣiríṣi tó mọ̀ wípé o nífẹ̀ẹ́ sí, fi ta wọ́n lọ́rẹ bí ènìyàn mẹ́ta ó kéré jù. Èyí tí wọn ò jẹ tí wọn ò yó, òun ni wọ́n ní pé kí wọ́n fi ta wọ́n lọ́rẹ. Ìwọ tí ó jẹ mọ̀ wípé o lágbára ju èso lọ, o lè ṣe oúnjẹ kó o fi ta wọ́n lọ́rẹ. Àwọn aláìní, àwọn tó ń tọrọ, àwọn tó ń ṣagbe, òun ni bàbá mi ní kó bọ́ ní èso tó mọ̀ wípé o nífẹ̀ẹ́ sí. Ó lè jẹ́ oríṣi mẹ́ta, ó lè jẹ́ oríṣi kan ló lágbára. At least wọ́n ṣàtò mẹ́ta. Ó má ju mẹ́ta lọ bí méje, ó sì ń dára náà sí ni. Ìdí àti ìtumọ̀ tí ọ̀run fẹ́ ká ẹ fi ṣe eléyìí, tí ẹ̀mí mímọ́ fi mú wá. Ọ̀run, ọba mímọ́ tó mọyè àwọn ìràwọ̀, tó mọyè àwọn ìràwọ̀, tó mọyè àwọn ìràwọ̀ yóò dá wa láre. Ìwọ ọmọ February oṣù kejì ọdún ni ọ̀run ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ báyìí. Wọ́n ní kẹ́ ẹ ṣe ìtọrẹ àánú. Ògo Ọlọ́run, ẹ̀wọ̀ Ọlọ́run kò ní fi ẹnikẹ́ni sílẹ̀. Ẹni tó ń wo fọ́nrán yìí ní àkókò yìí, bá mi pín kó lè tètè tẹ̀ wọ́n lọ́wọ́. Ẹni tó bá jẹ́ ọmọ oṣù kejì lọ́kùnrin lóbìnrin, àdúrà gbogbo wa gbà ó. A ò ní ṣàṣedànù, a ò ní ṣàṣetì lórúkọ Jésù. Ìwàláàyè Ọlọ́run kò ní fi ẹnikẹ́ni sílẹ̀. February sons and daughters, hear the voice of God. God wants you to give alms to the beggars, not money, but fruits of food. You cannot give fruits and still give food at the same time. You choose one. If you have money to prepare food for them, you can prepare food. But fruits, you have fruits, fine. But if you give them fruits, don't prepare food. You choose one of it. I'm talking of February sons and daughters. Prepare food for the beggars 7 days before your birthday. That's why you that you are watching, please help us share this program so that some that their birthday is on the 1st of February, they can do their own today. Share it, please. God wants them to feed beggars. I pray God will answer our prayers. Please share this program. Please, God will bless us. Ẹ bá wa pín ètò yìí, ọ̀run yóò bùkún wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀. Òun ni ọ̀rọ̀ tí bàbá mi ní kí n sọ fún àwọn ọmọ oṣù kejì ọdún. A ó ní èrè púpọ̀ lẹ́yìn tá a bá ṣe èyí. Jésù Olúwa wa.